ǹlẹ́ o ọmọ Yorùbá àtàtà, ọmọlúàbí, ọmọ àfẹnusọgbọ́n, ọmọ àfòyé mọ ohun tí ó ṣẹlẹ̀ lọ́la. Wá nǹkan fìdílé kó o fìdílé nǹkan. Ìtàn ráńpẹ́ kan ni mo fẹ́ sọ fún ọ. Àkọlé ìtàn tòní òun náà ni Oluronbi. Ní àìmọye ọdún sẹ́yìn, igi ńlá kan wà ní inú igbó kan ní ìlú kan àtijọ́. Ní ilẹ̀ Yorùbá, orúkọ igi yìí òun náà là ń pè ní IROKO Oluwere. IROKO Oluwere a máa gbàdúrà àwọn ènìyàn. Bí èèyàn bá tọrọ ohunkóhun lọ́dọ̀ IROKO Oluwere, IROKO Oluwere á ṣe fún un. Ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ san ẹ̀jẹ́ tí ó bá ṣe ohun tí wọ́n fẹ́ fún wọn tán. Nínú ìlú tá a wí yìí, àìmọye àgàn ló pọ̀ nínú ìlú yìí, eléyìí tí wọ́n ojú Elédùmarè fọmọ. Wọ́n panupọ̀ láti lọ sọ́dọ̀ IROKO Oluwere láti lọ béèrè ohun tí wọ́n fẹ́. Nígbà tí wọ́n dọ́dọ̀ IROKO Oluwere, IROKO Oluwere béèrè lọ́wọ́ oníkálukú wọn ohun ẹ̀jẹ́ bó ń bá ṣe ohun tí wọ́n fẹ́ fún wọn tán. Ẹni tí ó jẹ́jẹ́ èso ó jẹ́jẹ́ èso, àwọn ẹlòmíràn jẹ́jẹ́ iṣu, oníkálukú míì náà jẹ́jẹ́ ewúrẹ́, àwọn ẹlòmíì jẹ́jẹ́ àgùntàn. Ìgbà tó dé orí arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Oluronbi. Oluronbi sáré kìtàkìtà sí iwájú IROKO Oluwere. Ó ní, ìwọ IROKO Oluwere, ọlẹ̀ ayọ̀ ni mo fẹ́ kó sọ nínú mi. Bó o bá lè fún mi lọ́mọ, gbogbo ẹ̀dá tí ń jẹ́jẹ́ ewúrẹ́, àwọn tí wọ́n ń jẹ́jẹ́ àgùntàn, ọmọ mi ni mo fi jẹ́jẹ́ fún ọ wípé wọ́n ń wá láti wá fi san ẹ̀san oore. IROKO Oluwere wò títí pé látìgbà tóun ti ń bẹ ẹnìkankan ò jẹ́jẹ́ ọmọ rí fún un. Ẹsẹ̀kẹsẹ̀ ní IROKO Oluwere fi òǹtẹ̀ jan èsì ìdáhùn tí Oluronbi béèrè. Ègbèrègbè lẹ́yìn oṣù 9, Oluronbi dẹni tó ń gbọmọjó. Ara ilé ń bá a jó, èrò ọ̀nà ń bá a yọ̀, inú rẹ̀ ń dùn. Oluronbi ń wo ọmọ náà sì ń dàgbà lọ. Oluronbi ó ti gbàgbé ẹ̀jẹ́ eléyìí tó jẹ́ fún IROKO Oluwere. Ní ìgbà tí IROKO ti dúró pípẹ́ tí Oluronbi kò sì ṣe ìlérí rẹ̀, IROKO Oluwere pinnu láti lọ sí ilé rẹ̀ kí ó gba àpọ́nbẹ́pọ̀rẹ́ ọmọ rẹ̀ lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ohun ẹ̀jẹ́. Ní ìgbà tí ó dé, ó di ọwọ́ ọmọ náà mú tí ó sì bẹ̀rẹ̀ sí ní fà á lọ. Àwọn ará ilé àti ará ìlú bẹ̀rẹ̀ sí kọrin nítorí wípé wọ́n mọ̀ wípé ẹ̀jẹ́ tí Oluronbi tí ó jẹ́ fún IROKO Oluwere lọ́jọ́ kìíní àná ni IROKO Oluwere wá gbà. Kí ni ìtàn yìí kọ́ wa? Nígbà tí gbogbo èèyàn tí wọ́n ń jẹ́jẹ́ ewúrẹ́ látìgbà tí wọ́n ti ń kọrin yìí wípé oníkálukú jẹ́jẹ́ ewúrẹ́, oníkálukú jẹ́jẹ́ àgùntàn bọ̀lọ́jọ́. Oluronbi jẹ́jẹ́ ọmọ rẹ̀ apọ́n bí epo. Oluronbi join IROKO join. Ìtàn
ìtàn yìí kọ́ wa wípé bí o bá ń béèrè nǹkan lọ́wọ́ ẹnikẹ́ni àbó ń béèrè nǹkan lọ́wọ́ èèyàn kéèyàn, mọ àdéhùn eléyìí tó fẹ́ bá wọn ṣe. Nítorí wípé kó má jẹ́ wípé ẹ̀jẹ́ tí ó pa ọ́ lẹ́kún lọ́jọ́ iwájú òun lẹ́nu rẹ̀ fòfóró láti sọ síta. Ìtàn bẹ lẹ́nu mi púpọ̀ tí mo fẹ́ wí fún ọ. Darapọ̀ mọ́kàn nìyí kó mọ bá wa kà lọ. Àkànbí lórúkọ mi.